Abule Ogbon. Ìmọ̀ àti òye. Ìmọ̀ àti òye. Abule Ogbon. So, ẹ kú ilé làkàrà lé, ẹ kú rìn làkèrò ọ̀nà. Tó bá ti tójọ́ mẹ́ta tá a ti ríra ẹni, àní ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ̀yin ará wa nílé, lóko ní gbogbo tí ẹ ti ń wò wá, ẹ kú ọjọ́ mẹ́ta. Ètò wa, ètò yín, Abule Ogbon, òun la tó ti mú wá sórí ìwòran yín lénìí. Ẹ jẹ́ bá wa nǹkan fìdílé, ká jọ gbádùn ètò yìí, ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni ní ìmọ̀, tó sì tún kọ́ni lóye ni. Abule Ogbon. Ìmọ̀ àti òye. Ìmọ̀ àti òye. Abule Ogbon. Ẹ káre, orin yín á kànkẹ́. Ẹ̀yin ará wa nílé, lábala ewé lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òun la wà báyìí. Ẹ̀yin ọmọ, òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Tọ́rọ̀ bá sọnù ńkọ́ o. Òwe la fi wá. A fẹ́ wá ọ̀rọ̀ kan wò lẹ́nu. Òwe tí a sì fẹ́ fi wá ọ̀rọ̀ náà òun ni ọmọdé gbọ́n àgbà gbọ́n, òun la fi dá Ilé Ifẹ̀. Kí ni mo wí o? Ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ bá wá nǹkan fìdílé, ká sáré wo eré oníṣe. Ilẹ̀ arákùnrin, mi ò rò bóyá mo rí ojú ìrí ní àbá wa, ṣé kò sí o? Kó má bàa sí náà ni bàbá. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Àyànfẹ́. Mo wá láti iléeṣẹ́ òdókòwò lábẹ́ àwọn òyìnbó aláwọ̀ funfun ní ìlú òdìkejì. Ṣé kò sí o? Kó má bàa sí náà ni. Wọ́n ní àwọn rí nǹkan mèremère kan lọ́wọ́ yín tí a sì fẹ́ rà. Bíi kí ni o? Bí oko obì, oko kòkó, oko àgbálùmọ̀, pàápàá jùlọ oko ọsàn. Wo ọmọ mi, fẹ̀kàntẹ́lẹ̀ náà, oko ọ̀hún àfi ṣe nǹkan púpọ̀, bíi kán ká èso rẹ̀, kán tà á, bíi kí àwọn ọmọ jẹ àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kí n fún yín níwèé pé kí ẹ tọwọ́ bọ̀, báwọn sì máa fún yín lówó. Bàbá, tí ẹ bá rí owó yìí, owó tó ń dẹ́rù bá òṣì, jẹ́ pé àwọn ìran yín wọn ò ní tòṣì mọ́ láyé wọn. Ṣùgbọ́n mo ti lè tọwọ́ bọ̀wé o. N ó pe ìpàdé gbogbo àwọn ẹbí, a sì fẹnu kò sílùú kan. Má gbàgbé o, ní ọ̀run lẹ́ni wàá gba èsì wa. Ó dà bàbá, mo ti fẹ́ máa lọ o bàbá. Ṣùgbọ́n n ó pe ìpàdé gbogbo àwọn ẹbí, a jọ máa fẹnu kò sílùú kan ká tó lè fún ilé sí ni o. Àmọ́ kíwọ náà máa wá gbàgbé o, ọ̀run lẹ́ni àti máa jọ fẹnu kò sílùú kan kó wá sọ́dọ̀ mi. Gbogbo ẹ̀yin ẹbí. Olórí ẹbí. Olórí ẹbí, ṣé kò sí tẹ́ fi pè wá nípe pàdáwìrì báyìí? Kó má bàa sí náà ni. Nǹkan ayọ̀ kan ló fẹ́ ṣẹlẹ̀ ní ìdílé wa. Nǹkan ayọ̀, ẹ ṣé àwò. Ṣàdédé ni mo wà ní ilé, bẹ́ẹ̀ ni arákùnrin kan ṣe dé. Ó lóun béèrè olórí ẹbí, ó sì fún mi ní ìwé. Ìwé kí ni? Ó ní ká tọwọ́ bọ̀wé ni. Ó ní òun Ọ̀gbẹ́ni Àyànfẹ́ láti iléeṣẹ́ ìdókòwò lábẹ́ àwọn òyìnbó aláwọ̀ funfun ní ìlú òdìkejì. Wọ́n láwọn fẹ́ ra àwọn ilẹ̀ wa pẹ̀lú owó tó pọ̀ rẹpẹtẹ. Owó kékeré kọ́ o, owó tó ń dẹ́rù bóṣì. Àwọn òyìnbó aláwọ̀ funfun wọ́n fẹ́ ra ilẹ̀ wa. Olúwa ó ṣé o. Kí lẹ wá sọ fún wọn? Mi ò tí ì fèsì o. Mo ní màá pe ìpàdé gbogbo àwọn ẹbí kájọ fẹnu kò síbì kan. Ṣé ẹ tí wàá tọwọ́ bọ̀wé ni? Olórí ẹbí, ẹ tọwọ́ bọ̀wé, ìkan owó leléyìí. Àmọ́ tí tọwọ́ bọ̀wé, mo fẹ́ kí gbogbo àwọn ẹbí mọ̀ sí mi. Olórí ẹbí, ó tẹ̀ dá tẹ̀ tí tọwọ́ bọ̀wé. Olórí ẹbí, ẹ jẹ́ kí àwọn ọmọ wa mọ̀ sí, kò kí ń ṣe nítorí èyí, nítorí ọjọ́ ọ̀la. Ọmọ ṣé òun náà bímọ, èmi náà bímọ, tó ní kí ọmọ náà ni. Àyín bá kí lọmọdé mọ̀ nínú ọ̀rọ̀ yìí. Ẹjọ́ lórí ẹbí, ó gọgọ ní kókó, ẹ̀tọ́ bọ̀wé ká lọ fún wọn bẹ̀, ẹ̀tọ́ bọ̀wé. Ẹ ní sùúrù, ọ̀rọ̀ alàpèkẹ́ sọ. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa mọ̀ sí ọ̀rọ̀ yìí. Nítorí ìdí èyí, kó ní kálukú ké sí ọmọ rẹ̀ kí a pàdé níbí báyìí ní ìrọ̀lẹ́ ọ̀la. Ṣé kò tó máa sọ nù? Ikọ́ tó máa sọ, olórí ẹbí mi ti ń lọ o.
gbádà. olórí ẹbí ẹ fílẹ̀ jàre ẹjọ́ máa lọ ẹkún mọ̀ pé ó lágídí àkúmẹ́ni tó fagídí jọ. olórí ẹbí ẹ yọ̀ǹda ẹ̀mí. olórí ẹbí àárín iná ìyá Kúnlé jọ dúró jẹ́mi jájọ máa lọ. ẹ má gbàgbé o. ẹ ǹlẹ́ o gbogbo ẹ̀yin ẹbí àti ẹ̀yin ọmọ wa. olórí ẹbí. èmi ni mo ránṣẹ́ pè yín yóò dára fún yín o. àṣẹ. orí yín yóò kọ̀kè. àṣẹ. ẹbí wa ò sì ní bàjẹ́ o. àṣẹ. mo lérò pé àwọn òbí yín ti ṣàlàyé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ń ṣe jẹ́. bẹ́ẹ̀ ni. olórí ẹbí ṣé a lè wo ìwé òun náà. ìwé òun. ẹ̀jẹ̀ o. olórí ẹbí ṣọ́kàn ṣe ó pẹ́ ti tọwọ́ bọ̀wé. mi ò tí tọwọ́ bọ̀wé. ara nǹkan tá à ń sọ nù ọ máa dorí ọ̀rọ̀ rú ni. kò rí bẹ́ẹ̀ o àwọn òyìnbó ìwọ́ ti mọ̀ pé àwọn nǹkan wà ní orí oko ìtorí ẹ̀ lọ ìfẹ́ rà àwa ọmọ yìí tẹ̀lé ń lọ sí iléèwé yìí a lè kó àwọn èrè oko yìí a kó lọ sí òkè òkun láti lọ tà a dì máa ń ṣe ní ìlọ́po lọ́dọọdún fún yín. bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi ṣe rí ohun táwọn òyìnbó rí lórí ilẹ̀ yìí ó ju nǹkan tẹ́ ń sọ lọ o. ẹ káàsán o. ó tiẹ̀ ti da ọ̀gbẹ́ni àyànfẹ́ tí mo sọ fún yín pé ìránṣẹ́ àwọn òyìnbó òun lélẹ̀. ẹ káàbọ̀ máa wọlé o. olórí ẹbí àwọn òyìnbó ní pé kí wọ́n gba èsì ọ̀rọ̀ tá a jọ sọ. àtọwọ́bọ̀wé o àtàlẹ̀ wa mọ́. kí ló dé olórí ẹbí ṣé owó tó fẹ́ fún yín lókèrè ni. aláàtàwọ́ àta ilẹ̀ wa. olórí ẹbí wọ́n máa fi sí ní ìlọ́po 3. a ní àtàlẹ̀ mọ́. ṣé tí ń rò dáadáa ṣé tí tún rò olórí ẹbí tó dá yín lójú. àtàlẹ̀ wa. ẹgbà àtàlẹ̀ wa. ṣé o orí yín náà o olórí ẹbí tó dá ẹ máa wọlé o. ẹ káàárẹ̀ ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ̀yin ará wa nílé ẹ káàbọ̀ padà sórí ètò Abule Ọgbọ́n. mo lérò pé ẹ rí ọgbọ́n kan sí méjì kọ́ nínú eré tí a ṣẹ̀ṣẹ̀ wò tán. ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. bẹ́ẹ̀ ni ó ní àwọn nǹkan tí a máa ń ṣe tí a ń fa ọmọ wa lẹ́yìn tí a ò mú wá sí etí ìgbọ́ wọn kò dára tó. ká ní olórí ẹbí kò bá àwọn ará ìyókù sọ tó dá ìpinnu rẹ̀ ṣe ni a sọ ohun mèremère nù. ká ní obìnrin náà tún wá la olórí ẹbí lóye pé kán jẹ́ káwọn fi tó àwọn ọmọ wọn létí ni wọn bá ti sọ ohun ìní wọn nù kò dára tó. ọkọ á máa ṣe nǹkan nígbà míì kò ní fi tó ìyàwó létí, ìyàwó á máa ṣe nǹkan nígbà mìíràn kò ní fi tó ọkọ létí, kódà àwọn òbí á máa ṣe nǹkan pamọ́ wọn ò ní jẹ́ kọ́ mọ́ mọ̀ nípa ẹ̀. nípa báyìí ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló ti sọ ohun ńlá tó ti sọnù. wọ́n á ralẹ̀, wọ́n á kọ́lé iṣẹ́, ọmọ ò ní mọ̀ nípa ẹ̀, tó ń bá kú tán á di tẹni ẹlẹ́ni. kò dáa nítorí pé àwọn ọmọ tí a rò pé wọn ò gbọ́n lénìí ọgbọ́n wọn làákàyè wọn ó tó ṣeun nínú ẹbí. nítorí náà ẹ má kú ọ̀rọ̀ ọmọdé dànù, ẹ má sọ pé kí lọmọdé mọ̀, ọmọdé mọ̀ nǹkan. Abule Ọgbọ́n. Ìmọ̀ àti òye. Ìmọ̀ àti òye. Abule Ọgbọ́n. ní báyìí ẹ já lọ fẹsẹ̀ rajó, àwa nìkan rin sí àyàn ló fẹ́ lùlù, a sì fẹ́ gbọ́ ohun tí àyàn fẹ́ bá wa sọ. ohùn la fẹ́ gbọ́ lẹ́nu, ohùn ìlù. kí ni mo sọ o? Ohùn ìlù. ẹja tiẹ̀ wò bóyá ẹ̀yin ará lé ẹ mọ ohun tí gbọ̀ngàn fẹ́ sọ. ẹja ká lọ. Abule Ọgbọ́n máa ń kí yín o. Abule Ọgbọ́n máa ń kí yín o. wọ́n ní kẹ́ lówó kẹ́ lọ́lá o.
ní kẹsùwò kẹjìrì. Abúlé ọgbọ́n máa ń kí yín o. Abúlé ọgbọ́n. Abúlé ọgbọ́n. Abúlé ọgbọ́n máa ń kí yín o. Abúlé ọgbọ́n yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Abúlé ọgbọ́n yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Àṣẹ̀ṣẹ̀ lé oṣù, àbàrà tíntín. Abúlé ọgbọ́n yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Abúlé ọgbọ́n yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Abúlé ọgbọ́n yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Àṣẹ̀ṣẹ̀ lé oṣù, àbàrà tíntín. Abúlé ọgbọ́n yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Abúlé ọgbọ́n. Ire ni tèmi tìrẹ, ire ni tèmi tìrẹ, bádìí rẹ fẹsẹ̀ halẹ̀, ire ló ń wá, ire ni tèmi tìrẹ.
àṣeṣe tún ṣe bí a bá ṣe yí tọ́ ohun àtúnṣe míì sí àṣeṣe tún ṣe. Ire ni tèmi tìrẹ, ire ni tèmi tìrẹ, bádìí rẹ fẹsẹ̀ halẹ̀, ire ló wá, ire ni tèmi tìrẹ. Orí ẹni làwúre, orí ẹni làwúre, bí mo jí lówùúrọ̀, máa gborí mi mú, orí ẹni làwúre. Orí ẹni làwúre, orí ẹni làwúre, bí mo jí lówùúrọ̀, máa gborí mi mú, orí ẹni làwúre. So ẹ̀yin ara wa nílé a ti rí báyìí wípé kì í ṣe ẹnu nìkan la lè fi sọ̀rọ̀. Láyé àtijọ́ wọ́n fi ìlú sọ̀rọ̀, wọ́n fi ìlú wíhun tí etí dẹ̀ ń gbọ́ tí ẹnu dẹ̀ ń túmọ̀ rẹ̀. A ti gbọ́ ohun tí àyàn sọ báyìí. Mo lérò pé ẹ gbádùn ètò wa tòní. A ò ní rí ju báyìí lọ. Ó tún dijọ́ mẹ́jọ òní nígbà tí a ò tún máa mú àkọ́tún ètò wa mìíràn wá fún yín. Orúkọ tèmi ò yí padà. Ìyáàfin Anifowose Mercy òní mo ṣe ń jẹ́. Ire o. Abule ọgbọ́n. Ìmọ̀ àti òye. Ìmọ̀ àti òye. Abule ọgbọ́n.